inset camera 20 and the one that you join in you pay camera to FM and if you see you to 47 eh kilo tele 48 in FCC eh but you 48 is in back there now I do see for I need to know too late no team my second they suck in if you not be in Nigeria what's up come back go oh team bon kaka some play iPhone iPhone 12 ni wọ́n dẹ̀sẹ̀ sí ní ẹ̀lújọ́ mẹ́ta wọ́n wá pè mọ́ náà fẹ́ sí iPhone 47 fún mi. iPhone 47 ni wọ́n sọ nínú ọ̀la ọkọ̀ fẹ́ fi test ní gbogbo àgbáyé. Ní gbogbo àgbáyé? Lóòkọ́ lọ. Tí òlò ní kó ní kámẹ́rà bẹ́ẹ̀ jọ 47. 47 wọn akọ fún ìṣẹ́ ẹ̀fẹ̀ kọjá 47 kọjá 48 tó ní bá fi ya fọ́tò kì í mọ rí kádà rẹ ẹni tí mo ya fọ́tò rẹ̀ kì í mọ wo fíṣọ rẹ̀ báyìí jẹ́ pé ẹ hàn. Wọ́n nìkan lọ́wọ́ àṣọ kí ara rẹ̀ kìí sórí. Kámẹ́rà 48 àbí 47 lọ́lọ́run fẹ́ràn kò lè dára tó fóònù kan tí ń bẹ lọ́wọ́ Táyọ̀. Táyọ̀ ìwọ̀n bẹ́ẹ̀. G-Pumpy ọmọ wa tó ni G-Pumpy Estate làbùdá tí ń ta ilẹ̀ wa. Ogun mẹ́rẹ̀ ní àbùdá ọmọ nǹkan ń talẹ̀ lọ ni. Ọmọ pé ilẹ̀ rẹ̀ sì jẹ́ new ilẹ̀ ní sí ọ̀fọ̀. Sórí ẹni tó bá fẹ́ ra lẹ̀ lọ́wọ́ Táyọ̀ fóònù ọwọ́ rẹ̀ lásán tó bẹ́ẹ̀ fi lè ya ẹni mọ́ ilẹ̀ tí ọmọ rà báyìí. Ó sì rí tí sí ọ̀fọ̀ sì jà wọ́n lábẹ́ fóònù padà tí ó píntì ara rẹ̀. Fóònù ti sí ọ̀fọ̀ jáde lábẹ́. Sórí fóònù tí mò ń sọ yìí tí ọba wà nínú ilé tí iná bá lọ tó ti fẹ̀ ṣáàjì ara rẹ̀ fóònù ó sì rí tí ó sì gbọ́ kadà yóò sì lọ street kejì yóò lọ ṣáàjì ara rẹ̀. Ìyún tí ọba fẹ́ da àwọn nẹ́pà láàmú ni o tó bá fẹ́ da àwọn nẹ́pà láàmú ó mọ gbogbo fóònù nọmba gbogbo nẹ́pà ọ́fíìsì tí ń bẹ Nàìjíríà ní fóònù tí mò ń sọ yìí ń bẹ lọ́wọ́ G-Pumpy fúnra rẹ̀ yóò sì dá lí pé ẹ̀lọ́ nẹ́pà ẹ̀tàn náà mo fẹ́ ṣáàjì ara rẹ̀. Ọmọ mi rántí fóònù tí mo gun ọ̀rẹ́ mi kan nu lọ́jọ́ fóònù ọ̀hún weather temperature measurement ni bá a ṣiṣẹ́ ọkọ̀ fìgọ́ rẹ̀ sí ara fóònù ọ̀hún ni sórí tí ojú òbárọ̀ ti ń sán ara ojú òun pọ̀ tó bá ń fóònù báyìí kọ́ ọ̀nà sókè tó tẹ́rẹ́ ìdìbò sí ìdá. Ẹ̀lọ́ nǹkan lọ. Ìlú kò sì tún lè báàdì tó fọ́ọ̀nù tó ń bẹ lọ́wọ́ G-Pumpy ṣẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ sórí fóònù tí mo ń sọ yìí òun náà ní temperature mo ṣe sọ wọn ọkàn jẹ pé temperature títí ẹ mọ high mọ low ni tó bá ti wà ní high temperature fúnra ẹ yóò sọ pé my temperature is high come and warm your soup ẹyin rẹ báyìí mọ gbóná ẹ lè fi warm ọbẹ. Ọ̀dà báyìí ẹyin rẹ ẹ fi warm ọbẹ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Nínú ilé bá ń gbóná èèyàn tó lè tàn náà nu tí wọ́n di AC ti lé òtútù. Kò ní fúnṣọ yìí. Alága. Olú mi, if afternoon sẹ́ is well with you, o ní midnight ọ̀nì yẹ. Ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ fóònù. Fóònù wọ́ ọmọ ọbẹ̀. Fóònù wọ́ ọmọ ọbẹ̀. Yọ̀dá kun fóònù wo ní ń gba òjòjú tọ́jú ọ̀gá aláìṣe sango olókòóso àyàrá náà. Nọ́ńsẹ́ǹsì. Nọ́ńsẹ́ǹsì tẹ̀ náà láyé. Ọba máa mú ilé ìwọ náà mọ bí tó ti máa mú un lẹ̀ bọ̀ jọ dákun torí ọdọ. Fóònù gbèdì sí ọ̀fọ̀. Fóònù dójú òdúró. Ọ̀bọ̀n fẹ́ ṣe wọn iPhone fẹ́ dá fóònù ṣe fún wọn nìkan iPhone 48. Ọ̀sẹ̀ ẹ̀jẹ̀ wọn ta iPhone 15 náà ó gbé lọ 48 lọ ló ń lọ bú lọ́ọ̀sì náà ní. Ó sọ ti wá pọ̀ jù. Fóònù ask your grandfather.